Say Bismillah, Allah is with you and put barakah in all what you do. Bismillah, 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 au nom d'Allah. Bismillah, Bismillah, in the name of Allah. I wake up every morning, say God is the unique. I'm hungry, I wash my hands, but before say Bismillah. I wake up every morning, say God is the unique. I'm hungry, I wash my hands, but before say Bismillah. Bismillah, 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 au nom d'Allah. Bismillah, Bismillah, in the name of Allah. Bismillah, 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 au nom d'Allah. Bismillah, Bismillah, in the name of Allah. When I'm ready for lunch, don't forget to say thanks to those who fed me well, but before say Bismillah. When I'm ready for lunch, don't forget to say thanks to those who fed me well, but before say Bismillah. Bismillah, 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 au nom d'Allah. Bismillah, Bismillah, in the name of Allah. Bismillah, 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 au nom d'Allah. Bismillah, Bismillah, in the name of Allah. And when school is over, I can play, it's super. Wait, I have to pray, but before say Bismillah. And when school is over, I can play, it's super. Wait, I have to pray, but before say Bismillah. I don't like children who say Bismillah. I don't like children who say Bismillah. Don't forget, never forget Bismillah. Don't أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وبه نستعين والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحبه ومن والاه. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه ومن تبعهم بإحسان إلى يوم الدين. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا والنساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد فإن أصدق الحديث كلام الله وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار ونعوذ بالله من ذلك. إخوة الإيمان أيها المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والصابرين والصابرات السلام عليكم ورحمة الله وبركاته. adúpẹ́ fún Ọlọ́run Ọba lẹ́ẹ̀kan sí. Ọlọ́run Ọba tí adúpẹ́ fún, ọba tí ó ṣe wá ní ẹlẹ́sìn àlàáfíà, ọba tó ṣe wá ní mùsùlùmí, ọba tí ó tún wá ṣe wá ní mùsùlùmí tọ́lọ́run ní kí ẹ̀sìn ó yé. Adúpẹ́ fún Ọlọ́run Ọba náà. Ọlọ́run Ọba tí kò lè dáràn débi pé a máa wá káàkiri. Ọlọ́run tá a lè máa wá káàkiri débi pé a wà gbámú
ọba tá a lè gbá mú débi pé a wà mú lọ ilé ẹjọ́ ọlọ́run ọba tá a lè mú lọ ilé ẹjọ́ dèpò pé wọ́n wà dájọ́ ikú fún ọba tá a lè dájọ́ ikú fún dèpò pé ìwọ̀n wà pa ọba tí wọ́n lè pa dèpò pé yóò wà kú ọba tí ò lè kú dèpò pé yóò wà jíǹde lọ́jọ́ kẹta kàlódà bí rẹ̀ Allahu ta ló dàbí rẹ̀ Allah nínú gbogbo àwa tá wà láyé kò sẹ́dá bí rẹ̀ Allahu. Mo kí ọba wa Alhaj Abdulkabir Ashafa Akànfẹ́ nílùú Amẹ́ríkà lọ́hùn ọlọ́run kó mọ́ ṣàbà ṣe dáadáa fún yín dáadáa yóò ní bàjẹ́ o ibi tí ọlọ́run ọba àlékiọlá tó gbàdúrà yín dé ọlọ́run níjó takú síbẹ̀ ìlàlẹ̀ amáàmì inshallah ọlọ́run yóò wá wọlá bẹ́ẹ̀ náà yóò jẹ́ kẹ́ gùn lẹ́mìí yóò jẹ́ kẹ́ pọ̀ lásìkì yóò fàlàfíà tó pọ̀ kún fún yín wala hawla wala quwwata illa billah. Mo kí bàbá wa Alhaj Adébáyọ̀ Yakub Ọlánrewájú wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ káàbọ̀ sórí ètò àwọn ló kọ́kọ́ wọlé lórí ètò lálẹ́ ní àárọ̀ yìí ó yẹ kẹ́ gbáke ọlọ́kùnmọ́ ṣàbà sàn ilẹ̀sàn lórí jazakumullahu khairan. Afáwa Àkàndé Mutiila Abíọ́lá tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí òun náà ni crucifixion a mighty fabrication a ti bẹ̀rẹ̀ láti ọjọ́ Monday for those who are following us from the beginning. A fẹ́ máa sọ̀rọ̀ lọ a ti fẹ́ máa wọnú ọ̀rọ̀ kí okùn náà tó rebete díẹ̀. Mo kí ọ̀gá mi Ridwanullah nílùú Amẹ́ríkà lọ́hùn ọlọ́run kò mọ̀ ṣàbà ṣe dáadáa fún mi. Mo kí àǹtí mi Yétúndé à ń retí wọn. Mo kí àǹtí mi Mọ̀nsúrà Mojísọ́lá ọkùnrin bí obìnrin gallant officer à ń retí wọn náà àti àwọn tó kù náà inshallah ta'ala. I started by putting forward what Apostle Paul himself said about crucifixion. Torí pé mọ̀ ṣe o àwọn bàbá wa nílẹ̀ Yorùbá wọ́n á máa ṣàdúrà kan pé àwọn á máa kọrin kan wọ́n á ní adúpẹ́ fún Olúwa Olúwa ọba tọ́pẹ́yẹ tó káwa kẹ́rù ẹ̀ tó mọ̀nà kó má ṣì wá lọ́nà láéláé. Adúpẹ́ fún Olúwa Olúwa ọba olóore tó káwa kẹ́rù ẹ̀ tó mọ̀nà kó má ṣì wá lọ́nà láéláé. Wọ́n ṣọdún egungun àwa ò bá wọn ṣe wọ́n ṣọdún Òkè n'Íbàdàn àwa ò bá wọn ṣe wọ́n ṣọdún Ọ̀ṣun Òṣogbo àwa ò bá wọn ṣe àní tó káwa kẹ́rù ẹ̀ tó mọ̀nà kó má ṣì wá lọ́nà láéláé. Àdúrà ńlá ni o ẹ tó bá bára rẹ̀ lójú ọ̀nà pàápàá jùlọ tó bára rẹ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí ẹ kó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Aláàjì wa Abdulkabir Ashafa à ń sọ̀rọ̀ láàárọ̀ yìí wọ́n wá ní oore ńlá jù tọ́lọ́run lè ṣe fẹ́ dà oníkọ́lọ́run ṣe ní mùsùlùmí. Wọ́n wá láwọn ìmájì pé tọ́ ẹgbẹ́ Christian làwọn ọmọ ní nǹkan méjì ní bá ti ṣẹlẹ̀ sí. Àkọ́kọ́ ẹ̀bá ti ná jágbàjàgbà owó tẹ́yìn náà sì ní mọ̀. Ẹlẹ́ẹ̀kejì wá ní pé you will be totally committed to error. One will be totally committed to error. Torí pé yín tó burú jù ni pé kéèyàn wà nínú ìṣìnà kó má sì mọ̀ pé ìṣìnà ló wà. Wa in sha'a iblala abdihi adalla fa in kana dha ilmin kadha ilmuhu sitra. Tọ́lọ̀ bá ti fẹ́ ṣe ẹrú ẹ̀ lọ́nà ìmọ̀ rẹ̀ náà lọ́wọ́ fi ṣe gàgá fún ọlọ́run ṣe wà lọ́nà adúgbò fún ọlọ́run bá náà. Àtọ́rẹ̀ kí àti ìgẹ̀ fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ànábì tí ọlọ́run bá alẹ́ kí ọlá tó fi ṣe òpin àwọn ànábì. Ànábì tí ó ṣe wípé lẹ́yìn ànábì mi ò ní dé mọ́. Ànábì tó ṣe wípé ọlọ́run fún ní the final book and the last testament. Ànábì tó ṣe wípé tó bá jíjọ́ ọ̀gbẹ̀dẹ̀ àríkíámà òun ni ó tún ṣìpẹ̀ fún wa. Ìkẹ́ ọlọ́run àti ọlọ́run kí ó mọ bá ànábì náà àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀
àti wọ́n àti àárín ní orí pọ̀ òjíṣẹ́ ọlọ́ọ̀bá náà títí di ọjọ́ kan yawma la yanfa'u malun wala banun illa man ata Allaha bi qalbin salim. ọjọ́ tó ṣe wípé owó tá a bá ní ò ní wúlò, ọmọ tá a bá bí ò ní wúlò, ilé tá a bá kọ́ ò ní wúlò, ọkọ̀ tá a bá rà ò ní wúlò, ilẹ̀ tá a bá ní ò ní wúlò, personality wa ò ní wúlò, influence wa ò ní wúlò, gbogbo tá a bá kójọ tí ń jọ̀rọ̀ ìkankan ò ní wúlò mẹ́. illa man ata Allaha bi qalbin salim. àyàfi ẹni tọ́lọ́run bá fún ní ọkàn àlàáfíà, ìyẹn ni bí ẹni tọ́lọ́run bá ṣe ní mùsùlùmí. mo kí wa ní kíkí tí ọlá, kíkí tí ọlá, kíkí tó ṣe wípé kò sí àsìkò tí ò bá mu. òun náà ní gbólóhùn assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Kí n sáré rewind from where I started torí àwọn tí ń wò wá for the very first time. Ibi tá a ti kọ́kọ́ mú ní pé a mú pẹ̀lú ọ̀rọ̀ Pọ́ọ̀lù tó wà ní kí kọ́kọ́ ní 1 Corinthians chapter 15 verse 12 to 18 wípé tí a bá ń wàásù Kristi kó jíǹde kúrò nínú òkú, èyí tí ẹ̀ tí wọ́n á jẹ́ Good Friday. èyí ṣe táwọn kan fi ń sọ ní pé àjíǹde òkú òsì. tó bá ṣe pé àjíǹde òkú òsì, a jẹ́ pé àjí Kristi dìde. bí Kristi ò bá jí dìde, a jẹ́ pé ẹ ṣì wà sínú ẹ̀ṣẹ̀ yín nìyẹn o. asán ni wàásù yín pẹ̀lú o. kí ni wàásù wa náà? ìwàásù tá à ń ṣe pé ìgbàgbọ́ mi dúró sórí ẹ̀jẹ̀ àtòdodo Jésù, èmi kò gbẹ́kẹ̀lé ohun kan lẹ́yìn orúkọ ńlá Jésù. mo dúró lé Krista pátá ilé mìíràn, ìyàrin ló jẹ́. mo dúró lé Krista pátá ayérayé ilé mìíràn, bàbá òun ìyàrin mi. so wípé ìgbàgbọ́ wa asán ni o. pẹ̀lú amúra wa ní ẹlẹ́rìí èké sí Ọlọ́run. à ń jẹ́rìí Ọlọ́run pé ó jí Kristi dìde, ẹni tí òun kò jí dìde. tí ó bá ṣe pé àwọn òkú kò jí dìde, á jẹ́ pé ẹ ṣì wà nínú ẹ̀ṣẹ̀ yín síbẹ̀. gbogbo àwọn tó wá sùn lókàn àyà Jésù wọ́n ṣègbé. Bíbélì ló sọ bẹ́ẹ̀ o. ìyẹn ni pé gbogbo àwọn tá a máa ń kọrin fún pé màá sún olùfẹ́ kó sì máa sinmi lórí ilẹ̀ àyà olùgbàlà rẹ̀. a fẹ́ ọ ṣùgbọ́n Jésù fẹ́ ọ jù. súnre àti gbé bàbá relé, àti gbé bàbá relé, àti gbé bàbá relé. According to this verse, àwọn màlẹ́kà wà tún orin yẹn kọ pé àti gbé bàbá wọ̀nà, àti gbé bàbá wọ̀nà, àti gbé bàbá wọ̀nà. nítorí pé bàbá òṣìṣẹ́ tí a fi lè gbé wọ àlìjẹ́nà. ẹ tún wá gbọ́ nǹkan míì tí Jésù tún sọ, àmì tí Paul tún sọ, ẹni tó ń pìṣì crucifixion. In the book of 2 Timothy chapter 2 verse 8. 2 Timothy chapter 2 verse 8. Remember that Jesus Christ, the seed of David, was raised from the dead according to my gospel. 2 Timothy chapter 2 verse 8. Paul ní ẹ rántí Jésù Kristi, ìkan nínú àwọn ọmọ Dáfídì tí a gbé dìde nínú òkú gẹ́gẹ́ bí ìrere mi according to my gospel. Èmi lèmi ń píṣì bẹ́ẹ̀ o, kì í ṣe tí Jésù sọ nìyẹn o. ẹ rí i pé mo sọ fún wa pé ní Mark chapter 4 verse 43 and Luke chapter 1, Luke chapter 4 verse 43, Luke chapter 4 verse 43 and Mark chapter 1 verse 38. Jésù ní I should not hesitate to preach to other cities also, for this purpose I have been sent. Nítorí èyí ni aṣá àṣeyàn mi. Tá a bá wo Matthew chapter 4 náà, a rí ilẹ̀ tí Jésù sọ pé láti ọjọ́ náà ni Jésù ti ń wàásù wípé ẹ ronúpìwàdà, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀, which means it is repentance that will bring about remission of sin. Torí nígbà mo tún sọ fún wa náà pé nígbà tó ń kọ́ wa bá ṣe gbàdúrà,
ní Matthew chapter 6 verse 9 ó ní and Luke chapter 11 verse 2 and 3 ó ní ẹ máa gbàdúrà báyìí bàbá tí ń bẹ ní ọ̀run kí á bọ̀ fún orúkọ rẹ kí ìjọba rẹ dé ìfẹ́ tí ẹni ká ṣe ní ayé mọ́ ti ṣe ní ọ̀run dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti ń dáríjì àwọn tó ṣẹ̀ wá má fà wá sínú ìdánwò ṣùgbọ́n gbà á lọ́wọ́ bìlísì torí ìjọba ń tirẹ̀ agbára ń tirẹ̀ ògo ń tirẹ̀ láéláé àmín. Tí Jésù bá kẹ́ṣẹ̀ lọ èé ṣe tó tún fi ń kọ́ wa pé ká máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. So mo dẹ̀ mọ́ oríjì ẹ̀ṣẹ̀ fún wa according to the Bible wípé ní Matthew chapter 2 verse 16 and 17 ibẹ̀ ni Ádámù àti Éfà tí wọ́n ti jèso. Ọlọ́run ti sọ fún wa ní Al-Qur'an pé fatalaqā Ādamu kalimātin min rabbih fatāba ʿalayhi. Ọlọ́run ní akọ́ wọn lọ́rọ̀ tí wọ́n fi túbá lọ́dọ̀ Ọlọ́run. Kí lọ́rọ̀ náà? ظَلَمْنَا أَنفُسَنَا وَإِن لَمْ تَغْفِرْ لَنَا وَتَرْحَمْنَا لَنَكُونَنَّ مِنَ الْخَاسِرِينَ. Ìdálẹ́dàá wa ظَلَمْنَا أَنفُسَنَا àti ṣàbòsí fẹ́mi ara wa. وَإِن لَمْ تَغْفِرْ لَنَا tó bá wá foríjì wa وَتَرْحَمْنَا kó sì kẹ́ wa لَنَكُونَنَّ مِنَ الْخَاسِرِينَ. Àwọn àánú àwọn ẹni òfò. Ṣùgbọ́n Bíbélì wa ní Ọlọ́run ò foríjì wọn o. Èyí tó Ọlọ́run fi wá foríjì wọn Ọlọ́run wá gbé wọn ṣépè ló jẹ́ kí n máa wá béèrè wípé ṣebí Jésù ti kẹ́ṣẹ̀ lọ nínú ègún tí wọ́n gún fún wọn tán gé fún wọn jọ́nà pé ọkùnrin ó máa làágùn kó tó jẹun ọkùnrin wọlé òṣìṣẹ́ kó tó jẹun mọ́lẹ̀mí nínú ègún tó wọ́n gé fún wọn ni pé nínú ìnira lóbìnrin ó máa bímọ obìnrin wọn ní bímọ pẹ̀lú rọrùn tí ó sọ fọ́kọ rẹ̀ pé wo my dear mo fẹ́ lọ bímọ àsìkò méjì tó mo fẹ́ lọ bímọ jàre jẹ́ kí n sáré lọ bímọ lẹ́yìn tó ṣe wípé pẹ̀lú àlùbáríkà ọlá túláàsì oúnjẹ wọn ní gbádùn ààrẹ. So what I was saying now àwọn abàdé bí wípé ọlọ́sọ̀fà nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam in Quran chapter 4 verse 157 to 158 ọlọ́ni wa bi kufrihim ala Maryama buhtanan azima وقولهم إنا قتلنا عيسى بن مريم رسول الله وما قتلوه وما صلبوه ولكن شبه له وإن الذين اختلفوا فيه لفي شك منه ما لهم به من علم إلا اتباع ظن وما قتلوه يقينا بل رفعه الله إليه وكان الله عزيزا حكيما. الله ni àti ọ̀rọ̀ wọn tí wọ́n sọ pé dájúdájú àti pa Al-Masīhu Īsā ọmọ Maryam òjíṣẹ́ Ọlọ́run wa mā qatalūhu Ọlọ́run ni àjẹwọ́n pa wa mā ṣalabūhu àsìjẹ́ kankan má gbélé walākin àmọ́ ṣubbiha lahu Ọlọ́run ṣubú àní orújú. Àwọn náà ò really understand what actually mean wrong. وَإِنَّ الَّذِينَ اخْتَلَفُوا فِيهِ لَفِي شَكٍّ مِنْهُ Ọlọ́run ní gbogbo àwọn tó kọ àkọọ́lẹ̀ nípa tó ṣẹlẹ̀ لَفِي شَكٍّ مِنْهُ wọ́n wà ní iyèméjì مَا لَهُم بِهِ مِنْ عِلْمٍ they do not have a certain knowledge إِلَّا اتِّبَاعَ الظَّنِّ except conjecture. Then we, then say, then hear, then boss. وَمَا قَتَلُوهُ يَقِينًا Ọlọ́run ní bẹ́ẹ̀ ni àjẹkápá. بَلْ رَفَعَهُ اللَّهُ إِلَيْهِ Ọlọ́run ní agbé lọ sọ́dọ̀ ara wa ni وَكَانَ اللَّهُ عَزِيزًا حَكِيمًا Ọlọ́run ní dájúdájú èmi Ọlọ́run ọba azizan ọba tó lágbára ni mí hakiman ọba tí ó lágbára ni mí ọba tó sì gbọ́n ni mí. Mo kí ọ̀gá mi Ọládégà Samuel Adéníyì ẹ káàbọ̀ sí àárín wa. Now àwa débi pé à ń compare but kí n tó lọ sí ní comparison kí ní ká wá sí ní làákà yìí sìn kó tó di wípé ọ̀rọ̀ crucifixion ṣẹlẹ̀ kí nǹkan kan ṣẹlẹ̀ tí mo kọ́kọ́ proof ní Mark chapter 14 verse 50 Bíbélì ní gbogbo wọn sì fi sílẹ̀ wọ́n sì sá lọ. Mo sọ ilé náà jọ Monday they all forsook him and fled. Àwọn tí wọ́n bá Jésù lò gbà they died with Jesus, they fellowshiped with him, they wandered with him, they moved around with him, they did all sorts of things together. Súnàtàrí bí àjà àwọn Haúsá wọ́n jọ wà ní. Mo kí àbá wa Ayọ̀míkún ké Àkànfẹ́ ìmọ̀ kí náà bẹ̀ ṣe kọ́nà wa alaikum salam wa rahmatullahi wa barakatuh ahlan sheikh ẹ káàbọ̀. Mo kí àǹtí mi tí mo ti ń retí tẹ́lẹ̀ náà àti Yétúndé ẹ káàbọ̀ sáàrin wa kòró jẹ́ máa wojú ara wa kòrókòró ẹ káàbọ̀. Now mo ní gbogbo àwọn ọmọlẹ́yìn Jésù tó ṣe wípé they died with him, they fellowship with him, gbogbo nǹkan ni wọ́n jọ ṣe papọ̀, they all forsook him and fled.
àwọn ti Nigerian àwọn Christian Nigeria tí wọ́n rí Jésù yìí àwọn ni wọ́n máa ń kọrin pé bí iná bá ń jó èmi ó tẹ̀lé Jesus oòrùn ló rán àwọn ó tẹ̀lé Jesus òjò ló rán àwọn ó tẹ̀lé Jesus bí iná bá ń jó bójò rán má tẹ̀lé dúró tì mí Jésù má tẹ̀lé ẹ̀dópin irọ́ ni alẹ́ rọ́ ni irọ́ ni torí pé àwọn tàkọ́kọ́ tó kọ́kọ́ rí Jésù gan wọ́n fẹsẹ̀ fẹ́ ta ní ń jọ́dẹ apẹ̀rí wájú ọdẹ apààyàn ta lọ máa kọ́rápá wájú ọmọ akúnyẹ́yẹ́. Now mo fẹ́ mú torí pé ṣẹ́rí ẹni tọ́lọ́run bá fẹ́ ṣàánú òun ní òjò olódodo in Quran chapter 6 verse 125 ọlọ́run ní ẹni táwọn ọlọ́run tá a bá fẹ́ ṣàánú fún á jẹ́ kọ́kàn rẹ̀ ó rọ̀ á jẹ́ kó rí Islam àmẹ́ni táwọn ọlọ́run ọba tá a bá fẹ́ ṣì lọ́nà á wà á jẹ́ kí ọkàn rẹ̀ le bí ẹni tí ń go sọ́mọ̀ lọ. ẹ máa wo àwọn nǹkan tí Jésù sọ yìí o that will give us a reliable fact wípé Jesus was neither killed nor crucified. Lẹ́ni èní ni Good Friday nínú gbogbo Friday ayé fáwọn kan èní nìkan ló gúdù all other Fridays are bad. Kò tún wá jẹ́ nǹkan tó jó gúdù torí wọ́n pa Olúwa àtolùgbàlà wọn ikú oró tó bá kú ààyè ẹ̀ṣẹ̀ tó bá jẹ́ gbogbo rẹ̀ ló ti kó lọ Jésù Olúwa ó máa ṣe o torí mi ló ṣe jìyà mo tẹríba síbi àgbélébù mo tẹríba síbi àgbélébù dáríjì mi o kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ fún mi láyọ̀ kí n lè wọ̀jọba Ọlọ́run. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù ìwòsàn ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀ ìdáǹdè ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. There is power mighty in the blood. There is power mighty in the blood. There is power mighty in the blood of Jesus Christ. There is power mighty in the blood. Now, àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí ó ní agbára púpọ̀. Ẹ wò ẹja máa fi làákà ẹja máa fi bá lọ àwọn mùsùlùmí láàfin mọ̀ pé wàláì olórí oore lọ́lọ́run bá ṣe fún wa. Ọlọ́run kàn mọ̀ọ́mọ̀ nínú ọlánú àánú ẹ̀ ó ṣe wá ní mùsùlùmí kò dá wa láàmú ọgbọ́n wa kọ́ ìmọ̀ wa ò sì débẹ̀ ó wu Ọlọ́run ni ẹ máa wá wo àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí. Àkọ́kọ́ ń bẹ in the book of John chapter 3 verse 14 the book of John chapter 3 verse 14 chapter 3 verse 14 ẹ máa wo nǹkan o Bíbélì ní and as Moses lifted up the serpent in the wilderness even so must the Son of Man be lifted up. Ẹ máa gbọ́ Jésù ní bí Mósè ṣe gbé ejò sókè ní aginjù bẹ́ẹ̀ náà ni a ò lè ṣàìmọ́ gbé ọmọ ènìyàn sókè kúrò láyé. Allahu Akbar. Ọlọ́run ti sọ fún wa ní Al-Qur'an Ọlọ́run ní bàrọ́fà ọwọ́ ilé Ọlọ́run ní agbé Jésù sókè ní. John chapter 4 chapter 3 verse 14 ó ní bí Mósè ṣe gbé ejò sókè ní aginjù bẹ́ẹ̀ náà ni a kò lè ṣàìmọ́ gbé ọmọ ènìyàn sókè kúrò láyé. Ẹ máa wo ẹ máa bí o evidence number 1. Evidence number 2 ẹ bá lọ sí the book of Matthew. The book of Matthew chapter 12 verse I think verse 36. So again go down to verse 38. Wọ́n ní then certain of the scribes and of the Pharisees answered saying, Master, we would see a sign from thee. Wọ́n ní àwọn Júù kan wá bá Jésù pé ya mu'allimu nuridu minka hayatan à ń fẹ́ àmì lọ́dọ̀ rẹ̀. Jésù wá dá wọn lóhùn pé ẹ̀rí àwọn ìran búburú àti àwọn ìran alágbèrè wọ́n ń fẹ́ àmì
kò sí àmì kan bí kò ṣe àmì wòlíì Jónà nítorí wòlíì Jónà gbé ọjọ́ mẹ́ta àti òru mẹ́ta nínú ẹja. So shall the Son of Man be 3 days and 3 nights in the heart of the heart. Ẹ̀rí wọ́n ní ẹ̀rí àwọn ìran alágbèrè àti ìran búburú seek after signs. Kò sábì tá fún yín o except that of Jonah. For Jonah was 3 days and 3 nights in the belly of the whale. So shall the Son of Man be 3 days and 3 nights in the heart of the heart. Ọlọ́gbọ́n mọ́ṣábà kẹ́ bàbá wa Ahmad Didat, that great comparative analyst. Wọ́n ní ẹ máa wo ìtí Jésù sọ tí ó yá àwọn Christian lábala ẹni wípé wòlíì Jónà kí ni sáyìn Jónà? Ọlọ́run Jónà sáwọn èèyàn tiẹ̀ kó lọ ṣe wáàsí fún wọn, ó bá dodge, ó bá lọ. Wàhálà ṣàṣẹlẹ̀, wọ́n ṣàtì sómi. Ẹja bá gọ́bù Jónà. Ordinarily, commonsensically, rationally, tá a bá ní ẹja gbé èèyàn. Mo kí ọ̀gá mi Ismail Adébáyọ̀ Jimoh, wọ́n káàbọ̀ sáàrin wa. Wọ́n wá ní mo kí bàbá wa Adam Ọpẹ́yẹmí Yusuf, Jazakumullahu khairan. Wọ́n wá ordinarily ẹja jọ wọn fi làákà ètò ẹja wá gbé èèyàn mi. Ẹ dákun torí Ọlọ́run, as a rational thinking person, kí ni thought wa pé ó ti kú? Yes, that would be the belief and the assumption of every rational thinking person. Ẹja gbé èèyàn jẹ ọ̀dọ̀ni yóò kú. Ṣùgbọ́n miracle tó wá wà ń bẹ̀ ni wípé ẹja gbé Jónà and he spent 3 days and 3 nights there. Kò sì kú. That is a miracle of a miracle. Ìyẹn ni wípé I expect pé ó yẹ kí Jónà kú, àìmọ́kù rẹ̀ yẹn miracle ni. Torí ìtí Jésù náà sọ ní pé ẹ rò pé mo kú ni àmọ́ mi ò kú. Allahu Akbar. Àwọn stars wa Sheikh Muhammad Jami Adégúnwà wọ́n sọ nínú ọ̀rọ̀ wọn kan mo kóòtù. Wọ́n ní ọ̀tọ̀ ní kéèyàn lè ka Bíbélì, ọ̀tọ̀ ní kéèyàn lè kóòtù Bíbélì, ọ̀tọ̀ sì ní kéèyàn ó lè understand, kéèyàn dẹ̀ lè ṣe analysis Bíbélì. Quite all right. Anybody can read Bible, anybody can quote Bible, but do you have the understanding and the analysis? Ẹ̀ta bá ti fún ní hikma laqad utiya khairan kathira, a ti fún ní oore tó pọ̀ jù. Ẹ̀ta bá ti fún làákàyè, understanding, knowledge and wisdom, laqad utiya khairan kathira, a ti fún oore tó pọ̀ láṣẹ fún. Àmọ́ wa ma yadhakkaru, ẹnìkan ò ní ronú sí o illa ulul albab. Onílàákàyè ni ó mọ̀ pé àṣẹ kí èèyàn ó ní ronú, àṣẹ oore ńlá ni. Àṣẹ kí làákàyè ó mú bẹ́rẹ́bẹ́rẹ́, àṣẹ oore ni lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀rí Jésù wá ní àmì Jónà. Ẹ tún lọ wo àwọn Bíbélì tí wọ́n tún kọ ní rẹ́ẹ̀dì, ẹ̀rí pọ̀rọ̀ Jésù ni. Kò sí sign tá fún yín except that of Jonah. For Jonah was 3 days and 3 nights in the belly of the whale. So shall the Son of Man be 3 days and 3 nights in the heart of the earth. Ẹ rò pé mo kú ni, àmọ́ mi ní kú. Gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe rò pé Jonah kú, ṣùgbọ́n kò kú. Ọlọ́run wá kọ́ Jonah pé ìrẹ́ Ọlọ́run ilé Jonah yẹn sọ pé la ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. La ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. La ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. Ọlọ́run sọ fún Jonah pé Jonah ní ìrẹ́ Ọlọ́run la ilaha illa anta, kò sí Ọlọ́run bá kankan àfihàn tí mo dojúkọ subhanaka mímọ́ ni fún ọ inni kuntu minaz zalimin. Alábòsí ni mi. Èmi náà gbà pé alábòsí ni mi, mo ti ṣàbòsí ẹ̀mí ara mi. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ni ẹni tó bá fi àdúrà yẹn kún àdúrà tí ń ṣe àyàfi kí Ọlọ́run ó gbàdúrà rẹ̀. Ẹ wo nǹkan, ẹni tó bá fi àdúrà yẹn kún àdúrà tí ń ṣe àyàfi kí Ọlọ́run bá lè kí ọlá kó gbàdúrà rẹ̀. Now ẹlẹ́ẹ̀kẹta eléyìí ló wá le jù, tó jẹ́ pé in fact èèyàn ò ní reason láti doubt crucifixion. This one will put everybody tó bá argue nípa crucifixion to a permanent state of shut up. Eléyìí ò ní jẹ́ kí èèyàn argue further lórí pé ìjẹ́ wọ́n ti ẹ̀kan Jésù àbí wọn kan Jésù. Eléyìí ó ní agbára pọ̀. Kò sígbà tí bá ti kà á tí mi wò pé àwọn Christian wọn dáràn wájú Ọlọ́run.
Torí pé if this is written in the Bible, kí ló wà sọ fọlọ́? If we can read this right away from the Bible, so explanation will wá fẹ́ fún Ọlọ́run. Because mo àwọn abiyọ́ lè pe alábíà àti gómìnà bẹ́ẹ̀. Ìdáhùn rẹ̀ náà ni kọ́ ló bá la kọ́ níjà ananadíró fakẹ́bíbẹ́bìnà. Ẹ máa wo in the book of John, chapter 12. Matthew, Mark, Luke, John, Apostle, Woman, Kọrin, Galatians, Ephesians, Philippians, Thessalonica, Timothy, that was Philemon, Hebrew, James, Peter, John, Jude, and Revelation. Now, Emma, 31 to 32. John chapter 12, verse 31 and 32. Now is the judgment of this world. Now the pains of this world be cast out. And if I, Jesus ló ń sọ ilé ẹja gbé láti verse 32 to 33. Jesus ní, and if I be lifted up from the earth. Jesus ní àti èmi Jésù tí a bá gbé mi sókè kúrò láyé, will draw all men to me. Èmi ó fa gbogbo àwọn èèyàn sọ́dọ̀ ara mi. Verse 33. This is said, ó ń sọ eléyìí, signifying, ó ń ṣe àpẹẹrẹ what death he should die. Irú ikú tí òun yóò kú. Allahu Akbar. Ẹ máa gbọ́ ẹtú lè túkà. And I, if I be lifted up from the earth, will draw all men unto me. This is said, signifying what death he should die. Wọ́n ní Jésù ní àti èmi Jésù tí a bá gbé mi sókè kúrò láyé, máa fa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ́dọ̀ ara mi. Ó ń wí èyí, ó ń ṣe àpẹẹrẹ irú ikú tí òun yóò kú. Ìyẹn ni kí ni o? Ikú gbígbé sókè. Má jẹ́ kán tàn ẹ́ jẹ ànlá. Má jẹ́ kán tàn ẹ́ jẹ ànlá. Àwọn ẹlẹ́tàn tó ń tàn yẹn. Má jẹ́ kán tàn ẹ́ jẹ ànlá. Má jẹ́ kán tàn ẹ́ jẹ ànlá. Má jẹ́ kán tàn ẹ́ jẹ ànlá. Àwọn ẹlẹ́tàn tó ń tàn yẹn. Má jẹ́ kán tàn ẹ́ jẹ ànlá. Now, let's go into the contradiction. Ẹ máa wo. Contradiction number 1. Báwo ni wọ́n ṣe mú Jésù? Báwo ni wọ́n ṣe mú Jésù? The Bible is so dramatic. Báwo ni wọ́n ṣe mú Jésù? Ní John chapter 18, verse 1 to 12, ẹ jẹ́ ká. When Jesus had spoken these words, he went forth with his disciples over the brook Cedron, where was a garden, into which he entered, and his disciples. Then spake Jesus again unto them, saying, I am the light of the world. He that followed me shall not walk in darkness, but shall have the light of life. Judas submitted by kissing him. Okay? Ní John chapter 18, John chapter 18 verse 1. Ẹ jẹ́ kí n kà láti inú Bíbélì kankan. John chapter 18 verse 1. Book of John chapter 18 verse 1. John chapter 18 verse 1. When Jesus had spoken these words, he went forth with his disciples over the brook Cedron, where was a garden, into which he entered, and disciples. And Judas also, which betrayed him, knew the place, for Jesus often resorted there with his disciples. Judas then, having received a band of men and officers from the chief priests and Pharisees, with lanterns and torches and weapons, Jesus therefore, knowing all this that will come unto him, went forth and said unto them, Whom seek ye? They answered him, Jesus of Nazareth. Jesus said unto them, I am he. And Jesus also, which betrayed him, stood with them. As soon then as he had said unto them,
I am he. They went backward and fell to the ground. Then asked them again, whom seek ye? And they said, Jesus of Nazareth. Jesus answered, I have told you that I am. If therefore you seek me, let this go their way. Then the band and the captain and officers of the Jews took Jesus and bound him. According to John chapter 18, verse 1 to 12, wọ́n ní Jésù ló fi rẹ̀ hàn. Wọ́n ní Jésù ló fi rẹ̀ hàn. Máàkì bá ní máa Jọ́ọ̀nù yé tara irọ́ rẹ̀ ti pọ̀ jù kò máa rí bẹ́ẹ̀ ò sí bẹ́ẹ̀. Ìwọ tó o ti sá lọ, ìwọ tó o ti lo formula dọ́ọ̀jì ẹ̀, ìwọ tó o ti fẹsẹ̀ fẹ́, how dare you? Mark chapter 14 verse 43 ẹ̀tún jẹ́ agbọ́n tí Mark sọ lórí ọ̀rọ̀ crucifixion. Tẹ́ bá wá bí Christian léèrè pé àwọn olókọ Bíbélì yóò wá ní ìmísí Ọlọ́run ni wọ́n fi kọ Bíbélì, ṣé wọ́n máa ń fi ìmísí Ọlọ́run kọ nǹkan tó ń takora wọn ni? Verse 43 ẹ wòran. And immediately while he yet spake, cometh Judas, one of the 12, and with him a great multitude, with swords and stakes, from the chief priests and the scribes and the elders. And he that betrayed him had given them a token, saying, whosoever I shall kiss, that same is he. Take him and lead him away safely. And as soon as he was come, he goeth straightway to him and said, Master, Master, and kissed him. And they laid their hands unto him and took him. Mark ní John ní Jésù ló fi rẹ̀ hàn. Mark ní irọ́ ni John ń pa kò sí bẹ́ẹ̀ ó ti sá lọ o. Judas ló fi hàn. Ẹ wá wo wọ́n wà fẹ́ dàrú mọ́ wa lọ́wọ́. Wọ́n wà ní ẹ má dáhùn pé ìkẹ̀kẹ́ náà ní méjèèjì. Pé dídúró síbẹ̀ tí Judas dúró síbẹ̀. Ibi tí Matthew rí mọ́ nìyẹn, the same ni ẹwọ nǹkan ọlọ́mọdé àlàkàrà rẹ̀. Number 2, àsìkò wo ni wọ́n pa Jésù? Ní John chapter 19 verse 14, John ní at the 6th hour ni wọ́n pa Jésù. Ní Mark chapter 15 verse 21, Mark ní at the 3rd hour. Kódà ní Matthew chapter 27 verse 46, Bíbélì ní at the 9th hour. Ó wá jẹ́ mẹ́ta. Allahu Akbar. At the 6th hour, at the 3rd hour, and at the 9th hour. Ìgbà wo ni wọ́n pa Jésù? Ọlọ́ni wọn ní mọ̀ ń pa rẹ̀. Ilẹ̀tìbá Avọ́ni àyàfi ìtẹ̀lé àròsọ. Now, ẹlẹ́kẹta, how was Jesus killed? Ní John 19:18, Bíbélì ní níbi tí wọ́n gbé kàn án mọ́ àgbélébùú. Eléyìí ni táwọn Orthodox Christian ń lò. Tí wọ́n kàn Jésù báyìí. Ọwọ́ rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ wọ́n kàn bẹ́ẹ̀ wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ṣe kàn Jésù lágbélébùú. Àti bá ní Jọ́ọ̀nù yé tara irọ́ rẹ̀ ti pọ̀ jù kò màmá rí bẹ́ẹ̀ ò sí ń bẹ́ẹ̀. Ta lẹni tó sọ fún ọ pé bẹ́ẹ̀ ni wọ́n ṣe kàn Jésù? Ní Acts of Apostles chapter 10 verse 39, Paul ní àwa sì ní ẹlẹ́rìí ohun gbogbo tí ó ṣe ní ilẹ̀ àwọn Júù àti ní Jerúsálẹ́mù, Jésù Kristi tí wọ́n pa tí wọ́n sì gbé kọ́ sórí igi. Àwọn tí ajẹ́rìí jọ́fìn, Jésù ajẹ́rìí jọ́fìn, ẹni pé bí wọ́n ṣe ká ọwọ́ rẹ̀ sókè nìyẹn. Àwọn Jésù ẹlẹ́ẹ̀kejì wọ́n pè báyìí, are there 2 Jesuses? That is the question. Are there 2 Jesuses? Ṣé Jésù méjì ló wà lórí igi àgbélébùú ni? When the Bible is reporting, wọ́n rìpọ́ọ̀tù kéèsì kan, wọ́n dẹ̀ rìpọ́ọ̀tù ẹ̀ lọ́nà méjì tó yàtọ̀ síra wọn. Ẹnìkan wá ní kò sí tó rọ̀ǹgì ń bẹ̀ náà. The case of the Bible is just like àwọn tí wọ́n lọ síbi síìnì ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Bóyá ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, àwọn èèyàn wá lọ síbẹ̀ pé oníkálukú wọ́n máa rìpọ́ọ̀tù ẹ̀ according to ìtàn bá rí mọ́. So ẹ wá sọ ọ̀rọ̀ Ọlọ́run di newspaper. Ẹ ń fi Bíbélì ìwé Punch àti Daily Times.
àbí kò ṣe tẹ́ sọ́dà ni ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam in Quran chapter 4 verse 82 ọlọ́run ní afala yatadabbaruna al-Qur'an walau kana min indi ghayri llahi lawajadu fihi ikhtilafan kathira ọlọ́run ní afala yatadabbaruna al-Qur'an Alhaji Ayọ̀míkún Abdulkabir Akànfẹ́ jókòó kẹ́kẹ́ wá ronú pé irú ìwé wo ni al-Qur'ani àti Odúsọ̀gà Yétúndé jókòó kẹ́kẹ́ kan rò pé how miraculous is this Quran àbáwá Ismail Adébáyọ̀ Jimoh tí ẹ̀ wá jókòó kan kẹwàá wò bí nǹkan bá ṣe yẹn wá ní ẹja ké Kùránì fún èmi ò rí Christian tí nǹkan ṣe ní wọ́n sọ pé ẹja ka Bíbélì fún gbọ́rí o pé Bíbélì ni ó sọ òṣòro ẹ̀ ká mọ́ ká Bíbélì fún àwọn ògbọ́rí ọlọ́ni wà lọ́ọ́ kẹ́rin mi ní ìdígẹ́rì là tó bá lọ jẹ́ pé Al-Qur'ani kì í ṣe látọ̀dọ̀ Ọlọ́run ló ti wá ní lawajadu fihi ikhtilafan kathira. You could have found in it a lot of variations, a lot of discrepancies, a lot of historical fallacies, a lot of contradictions, a lot of manipulations, variations, anachronisms. But torí pé tanzilu min rabbil alamin ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá nítorí yàtọ̀ ni ẹ̀ẹ́dẹ̀ ní Kùránì ò ní edition débi tí ó ní revision láíláí àríbàbẹ̀ ẹjẹ́ àtẹ̀síwájú torí àsìkò. Àwọn ètò tó wá burúkú jù nínú ìṣẹ̀lẹ̀ ẹ̀rí mò ń sọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan nípa Matthew chapter 12 Matthew chapter 12 verse 38 ó ní àpẹẹrẹ Jonah yóò jẹ́ àpẹẹrẹ tí màá fún yín yóò dàbí àpẹẹrẹ kó Jonah. For there was Jonah was 3 days and 3 nights in the belly of the whale, so shall the Son of Man be 3 days and 3 nights in the heart of the earth. Now, they believed that Jesus was killed on Friday, today, which is Good Friday. Gbogbo wọn ni wọ́n agree pé wọ́n pa Jésù, but the Bible scholars gbogbo wọn ló agree wípé ìrọ̀lẹ́ ni wọ́n sin Jésù. Ìrọ̀lẹ́ ni wọ́n sin Jésù, of which in their belief in the Jewish tradition àwọn náà máa ń ka Leil wa Nahar báwọn Lárúbáwá ti kà òru àtọ̀sán òun nìkan làwọn máa ń kà. So láti Asri lọ́dọ̀ àwọn Lárúbáwá àti bọ́sọ̀rù anything Asri ló fi jẹ́ pé a lè ṣe àdúrà Masáhà lẹ́yìn Asri ó wọlé bẹ́ẹ̀ a lè ṣàdúrà Masáhà lásìkò Asri ó wọlé bẹ́ẹ̀. Àsìkò tí wọ́n á ti Jésù sí ó ti bọ́ sí ọwọ́ ìrọ̀lẹ́ àwọn ti count the day out night làwọn ti bẹ̀ ẹ máa wá wọ ọwọ́ mi o Friday night Saturday morning Saturday night ó ti sá kúrò mẹ́jọ níjọ́ Sunday. So how many days, how many nights? 2 nights and 1 day. Friday night and Saturday night. Only Saturday morning. So 2 nights and a day. So that has never fulfilled the miracle of Jonah. It has not in any way fulfilled the miracle of Jonah. For Jonah was 3 days and 3 nights in the belly of the whale, and so shall the Son of Man be 3 days and 3 nights in the heart of the earth. So simple. So 2 days and 2 nights and a day. It riots against common sense and it's an obligation of mental faculty. Kò tí ẹ fi bí kankan bára wọn mu ọlọ́mọ ṣì wà lọ́nà ẹ̀jẹ̀ àtẹ̀síwájú. Now, who went to the tomb? Ta lẹni tó kọ́kọ́ débi àsàrè Jésù ní John chapter 12. John chapter 20 verse 1 to 3. Wọ́n ní Mary Magdalene ni o. Ní John chapter 20 verse 1 to 3. John ní Mary Magdalene ni o. Ní Matthew chapter 28 verse 1. Only Mary Magdalene and other Mary. Ìgbà tá a tún lọ wo Mark chapter 16 verse 1. Only Mary Magdalene, the mother of James, and Salome. Àwọn ni o. Mẹ́tẹ̀ẹ̀ta ti takora wọn. Ẹlẹ́ẹ̀karùn-ún, who do they see in the tomb? Ta lẹni tí wọ́n rí nínú tomb náà? Alákọ̀ọ́kọ́ ní Matthew chapter 28 verse 2, wọ́n ní an angel. John chapter 20 verse 11 to 12, wọ́n ní 2 angels. Mark chapter 16 verse 3 to 5, wọ́n ní a young man.
according to the Bible, a young man. Then Luke chapter 24 verse 2 to 4, only 2 young men. An angel, 2 angels, a young man, 2 young men. Jesus appeared first to whom? Jesus appeared first to whom? Mark chapter 16 verse 9, Mary Magdalene. Matthew chapter 28 verse 8 to 10, Mary Magdalene and other Mary. Now, number 7. What was the last statement of Jesus on the cross? Kí ni ọ̀rọ̀ tí Jésù sọ gbẹ̀yìn lórí igi àgbélébùú? What was the last statement of Jesus on the cross? John 19:30, it is finished. Matthew 27 verse 46, Eloi Eloi lama sabachthani. Luke chapter 23 verse 46, I commit my spirit. Ẹ dákun, èwo ni Jésù sọ gbẹ̀yìn? Kí lọ̀rọ̀ Jésù tó sọ gbẹ̀yìn? Ọlọ́run ṣe wá lọ́nà o. Ọlọ́run ṣe wá lọ́nà. Now, number 8, which of the thieves mocked Jesus? Olè wo ni ó mock Jésù? Ní Luke chapter 23 verse 39, wọ́n ní olè kan péré ní mock ẹ o. Ní Mark chapter 15 verse 32, wọ́n ní àwọn olè méjèèjì àwọn ní mock ẹ. Olè wo ni wọ́n mock Jesus Christ? These are the contradictory aspects of crucifixion according to the Bible. Number 9, the death of Judas according to the Bible. Tábà tí wàá ka gbogbo ẹ̀, àwọn àka ilé. The death of Jesus of Judas according to the Bible. Ẹja wo kú tí Judas tó kú according to the Bible. Ikú Judas gan ó tún takora wọn as regards the Bible. Ìdí nìyẹn àwọn tó kọ Revised Standard Version wọ́n ní King James version of the Bible contains grave defects, and these defects are so many and so serious as to call for revision. Ọ̀rọ̀ Ọlọ́run contains grave defects. Ó lábùkù, àbùkù náà pọ̀ débi wípé wọ́n sì ó lágbára débi pé we just have to revise it and we feel it. Ẹ wo bí Matthew ṣe ròyìn ikú Jésù ní Matthew chapter 27 verse 4 to 5. The book of Matthew chapter 27 verse 4 to 5. Emma 27 verse 4 to 5. Verse 3. And Judas, which had betrayed him, when he saw that he was condemned, repented himself and brought again the 30 pieces of silver to the chief priests and elders, saying, I have sinned in that I have betrayed the innocent blood. And they said, what is that to us? See thou to that. And he cast down the pieces of silver in the temple and departed and went and hanged himself. Ó wá lọ complain pé òun ti fi ẹ̀jẹ̀ aláìṣẹ̀ òun ti fi ṣẹ̀. Àwọn yẹn ní èwo wá ń tíá lọ́mọ ọ̀rọ̀ yẹn o. Wọ́n ní ó bá da owó yẹn lẹ̀, ó dà á lẹ̀ níwájú àwọn yẹn, ó sì lọ pokùnso. That is what Matthew made us to understand. Ìgbà tí Acts of Apostles sọ̀rọ̀, Acts of Apostles bá na Matthew yé tara ẹ, irọ́ rẹ ti pọ̀ jù, kò màmá rí bẹ́ẹ̀, ò sí bẹ́ẹ̀. Ta lẹni tó sọ fún ọ wípé Judas lọ pokùnso? Judas ò pokùnso, Judas ò pokùnso rárá. Ẹ wá gbọ́ ní Acts of Apostles chapter 1, tẹ́ bá gbé láti verse 1 títí dé verse 18, ọ̀rọ̀ yẹn ò yé yín dáadáa. But because of our precious time, ẹ jẹ́ ká gbé láti verse 18. Now this man, ìyẹn Judas, purchased a field with the reward of iniquity. Wọ́n ní ó ra ilẹ̀ kan pẹ̀lú owó tó gbà yẹn. Ṣé mọ̀ pé Matthew sọ fún wa pé owó yẹn ó lọ dàálẹ̀ lọ́dọ̀ àwọn tó fún un. But Acts of Apostles rárá o, ó fi owó yẹn ó fi ra ilẹ̀ kan. And falling headlong ló wá lọ fò lógèdèǹgbé, he burst asunder in the midst and all his boys gushed out. Wọ́n ní ó wá lọ fò láti orí òkè kan, bó ṣe fò bọ́lẹ̀ báyìí gbogbo òfun rẹ̀ pátápátá ó sì túká. Now the question is, báwo ni Judas ṣe kú?
ẹ̀ṣọ́ sáàsù ọjà mi wọ́n ní èèyàn rí ní Júdásì o àwọn tó kọ bíbélì àwọn ni wọ́n kàn kó bá o èèyàn rí ọlọ́run ó mọ̀ ṣe o ẹ wo bí bíbélì ṣe ń gbára wọn lẹ́sẹ̀ẹ́. Get this book 40 evidences to prove that Christ was not crucified. ẹ lọ́pọ̀lọpọ̀ àwọn kan bẹ̀ akàràrà mú the last 10 of it and this is true. Crucifixion, a mighty fabrication. Ẹ lọ wá ẹ̀rí ó wà lọ́jà. Crucifixion, a mighty fabrication, and 40 evidences to prove that Christ was not really crucified. Ẹ̀yin náà wo tí Kùránì sọ ló fi jẹ́ wípé Kùránì òdodo lọ̀rọ̀ Ọlọ́run sadaqallahu al-azim. Kùránì ò ní sọ̀rọ̀ káwàtì. Kùránì ò ní sọ̀rọ̀ káwà sọ pé irọ́ ni. Wa man ahsana minallahi qila. Ta lẹni tó mọ̀rọ̀ sọ bí Ọlọ́run. Wa man ahsana minallahi haditha. Ta lẹni tó mọ̀rọ̀ sọ bí Ọlọ́run. Kò sẹ́ni tó mọ̀rọ̀ sọ bí Ọlọ́run. Ọ̀rọ̀ crucifixion irọ́ ló wà ńbẹ̀ o. Irọ́ ló wà ńbẹ̀ o. Irọ́ ló wà ńbẹ̀ o. Ká sì lọ mọ̀ in Quran chapter 3 verse 19 Ọlọ́run ní inna dina inda Allahi al-Islam. Ọlọ́run ní dájúdájú ẹ̀sìn kan ṣoṣo tó wà lọ́dọ̀ èmi ẹlẹ́dàá yín Islam ni o. Ẹ má ṣe yamayama o bí àṣà àwọn ará Èkó. Ẹ má ṣe yamayama rárá. In Quran chapter 3 again verse 85 Ọlọ́run ní wa man yabtaghi ghayra al-Islami dina. Ọlọ́run ní ẹnikẹ́ni tó bá lọ wá ẹ̀sìn míì yàtọ̀ sí Islam falan yuqbala minhu. Ọlọ́run ní àní ìgbà lọ́wọ́ ẹ̀. Wa huwa fil akhirah. Ọlọ́run tó bá dijọ́ gbé ní al-qiyama, the day of recompense, the day of igudi-pigudi, the day of utter commotion, the day of total disorderliness. Ọlọ́run ní ẹ lọ sọ fẹ́ nìyẹn pé ó wà nínú àwọn ẹni òfò. Ọlọ́run mọ̀ ṣe wá lẹ́ni òfò. In Quran chapter 3 verse 102 Ọlọ́run ní ya ayyuhal ladhina amanu taqullaha haqqa tuqatih wa la tamutunna illa wa antum muslimun. Ọlọ́run ní apẹ ẹ̀yin olùgbàgbọ́ òdodo ẹ páyà Ọlọ́run lébùtọ ẹkẹ páyà rẹ̀ lé ẹ sì gbọ́dọ̀ kú o àyàfi kẹ́ ẹ jẹ́ mùsùlùmí. Wa man yartadid minkum an dinihi. Quran chapter 2 verse 2 ẹnikẹ́ni tó bá fẹ́ sí ẹ lẹ̀ Islam wa yamut wa huwa kafir ó wá lọ kú ní kèfèrí fa ulaika habitat a'maluhum fid dunya wal akhirah. Ọlọ́run ní ẹ̀rí iṣẹ́ wọn á kú dànù bí èlùbọ́ ìkankan ò wá ní wúlò fún wọn nílé ayé àti lọ́jọ́ gbẹ̀ndẹ̀ al-qiyamah fa ulaika ashabun nar. Ọlọ́run ní gbogbo àwọn tá à ń sọ yìí o gbogbo àwọn tá à ń wí o inú nẹ́ni ilé wọn hum fiha khalidun. Ọlọ́run ní wọ́n wà ń bẹ̀ abadan fil abadi yìí kẹ́kẹ́ ò ní yọ wọ́n jáde. Ọlọ́run sì àwọn tí wọ́n pera wọn ní Nasara Ọlọ́run ní abáwọn dá májẹ̀mú méjì wọ́n gba apá kan gbọ́ wọ́n gba Ishaq gbọ́ wọ́n wá gba Ismail gbọ́. Ọlọ́run ní fún díẹ̀ yìí Ọlọ́run ní àwa dá ọ̀tá sí wọn láàrin wọ́n ní bára wọn ṣe títí tí ìdíjọ́ gbé dàrí kíámà. Sẹ̀lẹ̀ ò ní bá kérúbù ṣe kérúbù ò ní bá CAC ṣe CAC ò ní dárí rọ̀jíìmù ṣe rọ̀jíìmù ò ní bá múnásì ṣe bí wọ́n ṣe máa ṣe nìyẹn títí ìdíjọ́ gbé dàrí kíámà. Ọlọ́run sì sọ fún wa ní Suratul Kahf Ọlọ́run ní wa man yarju liqa'a rabbihi falya'mal 'amalan salihan wa la yushrik bi'ibadati rabbihi ahad. Ọlọ́run ní ẹ̀yin tẹ́ ẹ bá ń ro kàn láti pàdé Ọlọ́run ọba lẹ́sẹ̀ kan ògbèjì ní kọjú sí mi kọjú sí ọ falya'mal 'amalan salihan kẹ́yà ṣiṣẹ́ dáadáa wa la yushrik bi'ibadati rabbihi ahad. Ẹ̀ sì gbúdọ̀ lẹ́bọ lẹ́rù ẹja bẹ̀rù Ọlọ́run ẹja fi bẹ̀rù Ọlọ́run kúnlẹ̀ ayé wa ẹja fi bẹ̀rù Ọlọ́run kúnlẹ̀ ayé wa. Má jẹ́ ká tàn ẹ́ jẹ Allah má jẹ́ ká tàn ẹ́ jẹ Allah àwọn ẹlẹ́tàn tó ń tàyàn máa jẹ́ kán tàn ẹ́ jẹ Allah. Mo fi àsìkò mo fi kí ọlọ́lá wa Sheikh Alhaj Abdul Kabir Àkànfẹ́ Ọlọ́run kó mọ́ ṣàbà dúró tì yín o Ọlọ́run kó mọ́ fi yín lẹ̀ o Ọlọ́run dá yín dábò káta yín o gbogbo tọ́lá yín dé Ọlọ́run ní jẹ́ orẹ́ yín o ìlànà àmọ́ mi inshallah. Bákan náà mo kí ọ̀gá wa Bambam ní Risalatul Haq lọ́hùn bàbá Èkó Al-Ustad Muhammad Jami Alaba èṣù lẹ́yìn ìbejì Adégúnwà Ọlọ́run ṣàbà dúró tì wọ́n o lákàáyín Ọlọ́run mọ́jì ó dàrú gbogbo ibi tí gbogbo wa kù sí Ọlọ́run kọ́mọ́ṣà tún wa ṣe ń bẹ̀ o torí kò sí ẹni náà tí ó kù síbi kan gbogbo wa Ọlọ́run kọ́mọ́ṣà tún wa ṣe ń bẹ̀ tá a bá kù sí. Mo kí màmá wa Odúsọ̀gà Ayétúndé ẹ̀yin náà ẹ kú bí gbogbo olùṣe rí Ọlọ́run bá àlekọ́lá yóò yọ wá ń bẹ̀ o. Mo kí bàbá àbèjì
ọ̀gá mi Sheikh Abdulhakeem nílùú Spain ọlọ́run kó ṣàánú wa káàsì tún mọ́ akú múra Ramadan ọlọ́run kó mọ́ṣẹ̀ jẹ́ kí Ramadan ó kó bá wa láyé o tọ́lọ́run bá jẹ́ kó kó bá wa ọlọ́run jẹ́ kó jẹ́ àgbàmọ́ fún wa o tí ì bá ṣàgbàmọ́ fún wa ọlọ́run mọ́ṣẹ̀ jẹ́ ká gba púpọ̀ ẹ̀ láyé mo kí àfáà mi rẹ̀ tó wà lọ́la láti ìlú Amẹ́ríkà lọ́hùn ọlọ́run kó mọ́ṣẹ̀ bá ṣe dáadáa fún gbogbo àyín fans wa l'Amẹ́ríkà ní Austria ní Alhaji wa Abdulrahman Òṣùpá Saheed àwọn tí kò lé tipẹ́ tí wọn látàsíkò Western Region ọlọ́ba yóò jẹ́ mọ̀nà lé o mo kí ẹ̀yà Aliyah ní ìlú Austria lọ́hùn àti Bashira ọlọ́kùnrin bá ṣàbàṣe dáadáa fún mo kí ìyàwó bàbá wa Yusuf ọlọ́kùnrin bá ṣàbàṣe dáadáa mo kí ọ̀rẹ́ mi Ibrahim mo sì kí ọ̀gá mi àfà ọmọ àfà Sheikh Abdulaziz ọlọ́kùnrin bá ṣàbàdúrótì àti gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáńláyé ní ti Nàìjíríà ni mo kí ọ̀gá mi náà Raymond nílùú Amẹ́ríkà lọ́hùn ọlọ́kùnrin bá ṣàbàṣe dáadáa gbogbo wa pátápátá àkàmà ní Olúwa bá wà lé kòrò ọgbó Sàtíà bá wà lé kòrò jìnnà máa jẹ́ àbá kòrò ọ̀nà àwẹ̀ wa Olúwa bá wà lé kòrò ọgbó Sàtíà bá wà lé kòrò jìnnà máa jẹ́ àbá kòrò ọ̀nà àwẹ̀ wa àní Olúwa bá wà lé kòrò ọgbó Sàtíà bá wà lé kòrò jìnnà Olúwa ṣọ́ àṣọ coronavirus is real o àwọn ẹni rẹ ti lọ sí o àwọn ẹni bí ti lọ sí ọmọdé ti lọ sí àgbàlagbà ti lọ sí ọkùnrin ti lọ sí obìnrin ti lọ sí sigar kibab nisa rijal àwọn yẹn ti lọ sí Ọlọ́run má fi ṣàdánwò fáwọn o àwọn tó kù lórílẹ̀ ẹ̀dá máa tọrọ àforíjì Ọlọ́run dáadáa wa kọ́ ló pọ̀ tó bẹ́ẹ̀ tí òfin lọ́dọ̀ tiwa o àánú Ọlọ́run ni o àánú Ọlọ́run ni o àánú Ọlọ́run náà ọlọ́mọ kàkúrò lórí wa láéláé Olúwa bá wa lé kòrò ọgbó Sàtíà bá wà lé kòrò jìnnà máa jẹ́ àbá kòrò ọ̀nà àwẹ̀ wa Olúwa bá wà lé kòrò ọgbó Sàtíà bá wà lé kòrò jìnnà Olúwa ṣọ́ àṣọ coronavirus Allahumma la tada' lana dhanban illa ghafarta mo kí Alhaji wa Bashir Adébẹ́ṣin اللهم كما شابه شدادا فوين اللهم لا تدع لنا ذنبا الا غفرته ولا هما الا فرجته ولا دينا الا قضيته ولا حاجة من حوائج الدنيا والاخره الا قضيتها يا ارحم الراحمين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار وصلى الله على سيدنا محمد وعلى اله واصحابه الاخيار وسلم تسليما كثيرا اللهم نحن عبادك وابن عبادك وابن امتك ناصيه بيدك ماض فيها حكمك عدل في قضاءك نسألك الله بكل اسم هو لك سميت به نفسك أو أنزلته في كتابك أو علمته أحدا من خلقك أو استأثرت به في الغيب عندك أن تجعل القرآن ربيع قلوبنا ونور صدورنا وجلاء حزاننا وذهاب همومنا وهمومنا وابدل في مكان حزن فرح برحمتك يا أرحم الراحمين اللهم يا حي يا قيوم يا دافع يا قوي يا قهار اقال من أعطنا بذنوب بكارك يا من أخرج آدم من الجنة ورضاه بقول ربنا ظلمنا أنفسنا ولم تغفر لنا وترحمنا كنا من الخاسرين ويا من ضر أيوب وشفاه بقول وأيوب إذ نادى ربه أني مسني يضر وأنت أرحم الراحمين فاستجبنا له فكشفنا ما به من دور وآتيناه أهله ومثلهم رحمة من عندنا وذكرى للعابدين ويا من جعل أعداءها لموسى ونجاه بقول ربنا إنك أتيت فرعون وملأه زينة وأموالا في الحياة الدنيا ربنا ليضلوا عن سبيلك ربنا اطمس على أموالهم واشدد على قلوبهم فلا يؤمنوا حتى يروا العذاب الأليم ويا من رفع عيسى إلى السماء بقول وما قتلوه وما صلبوه ولكن شبه لهم وإن الذين اختلفوا فيه لبشك منه ما لهم به من علم إلا اتباع ظنه وما قتلوه يقينا قال رفعه الله إليه وكان الله عزيزا حكيما ويا من جعل يونس في بطن الحوت وأخرجه بقول لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين ويا من نجا نوحا وقومه من ماء طوفان بقول فإذا استويت أنت أمامك الفلك فقل الحمد لله الذي نجانا من القوم الظالمين وقل ربي أنزلني منزلا مباركا وأنت خير المنزلين ويا من سلم إبراهيم من نار النمرود بقول قلنا يا نار كوني بردا وسلاما على إبراهيم وأرادوا به
وأرادوا به كيدا فجعلناهم الأخسرين سلمنا من كل الفزع والحزن والهم والغم والضر والشر والفقر والمرض والشقاق والفسوق ومن كل ذي شر ومن جميع مصائب الدنيا والآخرة يا أرحم الراحمين سلمنا من كل الفزع والحزن والهم والغم والضر والشر والفقر والمرض والشقاق والفسوق ومن كل ذي شر ومن جميع مصائب الدنيا والآخرة يا أرحم الراحمين سلمنا من كل الفزع والحزن والهم والغم والضر والشر والفقر والمرض والشقاق والفسوق ومن كل ذي شر ومن جميع مصائب الدنيا والآخرة يا أرحم الراحمين ويا من أخرج يوسف من غيابة الجب وزينه بالحزن بقول ربي قد آتاني من الملك ولم تلمي تأويل الحديث فاتر السماوات والأرض أنت ولي في الدنيا والآخرة توفني مسلما والحقني بالصالحين يا قديم الإحسان إحسانك القديم يا دائم يا قائم يا كريم حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير واذكر عبدنا أيوب إذ نادى ربه أن مسني الشيطان بنصب وعذاب الكذب الإنجيل كهذا متصل بارد وشباب وهبنا له أهلا ومثله رحمة عندنا وذكرى لأولي الألباب اللهم إني عبدك وابن أمتك ناصر بيدك مات فيها حكمك عدل فيها قضاءك نسألك الله بكل اسم هو لك سميت به نفسك أو أنزلته في كتابك أو علمته أحدا من خلقك أو استأذنت به في الغيب عندك أن تجعل القرآن ربيع قلوبنا ونور صدورنا وجلاء حزاننا وذهاب همومنا وهمومنا وابدل في مكان الحزن فنعم برحمتك يا أرحم الراحمين برحمتك يا أرحم الراحمين برحمتك يا أرحم الراحمين برحمتك يا أرحم الراحمين Ọlọ́run kó gbàdúrà wa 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 gbogbo àdúrà tí a ṣe Ọlọ́run kó gbà mo fi àsìkò ẹ̀ mo fi kí àwọn tèmi ní Al-Wakeel Da'wa Foundation látòrí màmá wa Alhaja Amira Wakeel Ọmọwùmí Arúnlábò tí gbogbo ayé mọ̀ sí tàntọ́nà agbẹ́sìngà àdínì Ọlọ́run fi ilẹ̀ láyélá mo kí bàbá wa Alhaj Habib Kọ̀tún nílùú Amẹ́ríkà lọ mo kí màmá wa Alhaja Sharifa Agoro Olúwakẹ́mi mo kí màmá wa Alhaja Amina Láyẹni Ọláyínká màmá Kàfáyá mo kí màmá mi Alhaja Bísí Adénẹ́kàn Ummul Khair Ọlọ́run kó ṣe dáadáa fún yín mo kí màmá mi Alhaja Hafsa orí olówó Ọlọ́run ṣe ṣe dáadáa fún yín mo kí Alhaja wa Hassan mo sì kí màmá wa Alhaja Taiwo Khairat mo kí gbogbo àwọn girama ní Al-Wakeel Da'wa Foundation gbogbo wa ní Soul Care Foundation à ń kí wa wípé kò tó gbàdúrà wa kó tó gbàdúrà wa ó máa já hallelujah kó tó gbàdúrà wa Allah kó tó gbàdúrà wa ó kó tó gbàdúrà wa kó tó gbàdúrà wa ó kó tó gbàdúrà wa máa já hallelujah kó tó gbàdúrà wa kó tó gbàdúrà mi kó tó gbàdúrà mi ó máa jẹ́ nǹkan hallelujah kó tó gbàdúrà mi Allah kó tó gbàdúrà mi ó kó tó gbàdúrà mi kó tó gbàdúrà mi ó kó tó gbàdúrà mi máa jẹ́ nǹkan hallelujah kó tó gbàdúrà mi màmá jẹ́ ìṣíwí màmá jẹ́ ìṣìṣọ́ o máa jẹ́ pé Jésù lọ́lọ́run màmá jẹ́ ìṣíwí Allah màmá jẹ́ ìṣíwí o màmá jẹ́ ìṣìṣọ́ màmá jẹ́ ìṣíwí o màmá jẹ́ ìṣìṣọ́ máa jẹ́ pé Jésù lọ́lọ́run màmá jẹ́ ìṣíwí àwa ni aláfẹ́ wa àwa ni aláfẹ́ o ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ Allahu ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ Allah ṣe wá lóore pàtàkì òṣùbà rere o àwa mọ Ọlọ́run lọ́kan àwa ò mọ Ọlọ́run mẹ́ta lọ́kan àwa ni aláfẹ́ wa àwa ni aláfẹ́ o ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ Allah ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ Allah ṣe wá lóore pàtàkì òṣùbà rere o. Bismillah, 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 au nom d'Allah. Bismillah, Bismillah. And when school is over, I can play. It's super. Wait, I have to pray, but before say Bismillah. And when school is over, I can play. It's super. Wait, I have to pray, but before say Bismillah. I don't
I don't like children who say Bismillah. I don't like children who say Bismillah. Don't forget, never forget Bismillah. Don't forget, never forget Bismillah. And when the night is, I would come in your dream when you forget Bismillah. أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. And when the night is deep, I say the dua of sleep. I read a nice story, but before saying Bismillah. And when the night is deep, I say the dua of sleep. I read a nice story, but before saying Bismillah. Before sleeping, Bismillah. before living, Bismillah. before sitting, Bismillah. before drinking, Bismillah. before singing,